Orin Dáfídì ogún ẹsẹ̀ keje. Psalm 20 verse 7. Àwọn ọ̀tá occupy Yoruba nation now. Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Wọ́n gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ ogun. Wọ́n gbẹ́kẹ̀lé ẹṣin. Ṣùgbọ́n occupy Yoruba nation now. Àwa gbẹ́kẹ̀lé orúkọ Olúwa, Ọlọ́run wa. Orin Dáfídì ogún ẹsẹ̀ kẹjọ. Psalm 20 verse 8. Àwọn ọ̀tá occupy Yoruba nation now. Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ ó kọsẹ̀. Wọ́n ó sì ṣubú. Ṣùgbọ́n àwa occupy Yoruba nation now. A ó dìde, a ó sì dúró ṣinṣin. Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè tuntun. Dìde kí ògo rẹ tàn. Psalm 20 verses 7 and 8. Occupy Yoruba nation now, enemies trust in chariots and in horses. But we occupy Yoruba nation now, will remember the name of the Lord our God. They, the enemies of occupy Yoruba nation now, are brought down and fallen. But we occupy Yoruba nation now, are rising and stand upright. Yoruba nation, new nation, rise and shine.